ètò òṣèlú láyé àtijọ́. Kí ni ìdí tí wọ́n fi máa ń fi ẹ̀yìn ẹran sílẹ̀ fún àwọn obìnrin nígbà tí wọ́n bá pẹran nínú agboolé? Ẹ̀yìn ẹran, ẹ̀yìn bí eléyìí báyìí náà máa ń gé fún àwọn obìnrin tó bá pẹran tí àsè bá wà ní agboolé. Ó ní bó ṣe máa ń fún kálukú ní títí ẹ̀ láyé àtijọ́. Àmọ́ wọ́n ṣe o nǹkan tó máa fún àwọn obìnrin ilé, àwọn obìnrin tó fẹ́ sínú ilé, wọ́n fẹ́ wọn láti bòmíì wá sínú ilé, ẹ̀yìn ẹran náà máa fún wọn. Kí nìdí? Torí pé ẹ̀yìn ẹran ó máa ń dùn. Rárá. Kì í ṣe pé ó máa ń dùn. Torí pé àwọn obìnrin jẹ́ èèyàn pàtàkì. Àwọn obìnrin jẹ́ èèyàn pàtàkì. Nínú ẹbí yẹn. Nínú ẹbí, obìnrin jẹ́ èèyàn pàtàkì. Ẹni tó bá lè jẹ́ èèyàn pàtàkì, a ní fún un tan ẹran, a ní fún un ní apá tó ṣe jọ̀bọ̀jọ̀bọ̀, a ní fún un lọ́rùn. Àmọ́ ẹ̀yìn làwa fún un torí bó ṣe pàtàkì. Ẹ fẹ́ ràn lọ́wọ́. Wọ́n máa ń fún àwọn ìyàwó ilé ní ẹ̀yìn ẹran torí ẹ̀yìn ni wọ́n fi máa ń pọnmọ. Bẹ́ẹ̀ ni olúborí máa ń gbé mi dáwọn ibi tí ń dérí orí mi o. Torí pé àwọn abiyamọ ń fi ẹ̀yìn pọnmọ. Bó bá fọ̀tún gbó tó fọ̀tún jó báyìí tó fòsì jó yóò fẹ̀yìn gbọ́ ọmọ kan. Ayẹyẹ gúlúbú àbọ̀tán gbọ́mọ jẹ́ nílẹ̀ yìí o, ayẹyẹ gúlúbú àbọ̀tí gbọ́mọ ọ̀yẹyẹ. Tábàdẹ̀ wúlò tó dẹ̀ wá gbìyànjú náà o pé ẹ̀yìn torí pé wọ́n ń fẹ̀yìn pọnmọ. Nǹkan tán bá dẹ̀ fi tó bá jẹ́lè tó ń fi ọrùn pọnmọ náà á fún ní ọrùn ẹran. Rárá kò rí bẹ́ẹ̀. Wọ́n ṣì. Ṣé láyé àtijọ́ nínú ètò òṣèlú nínú ilé tán bá pẹran tán, baálé ilé òun ló ní tán ọ̀tún òun ló kọ́kọ́ dé. Àwọn ọkùnrin ilé ní máa fún ní tán òsì. Gbogbo ọkùnrin ilé torí pé àwọn lòpó ilé ara ẹrù má dànù. Ọwọ́ òsì ẹran wọ́n fún ìyáálé ilé nítorí pé òun lò sí baálé. Tẹ́ bá wo bíbí a máa ń pe àwọn obìnrin ní ọkàn mi. Ibi tí ọkàn wa sì wà náà ni ọwọ́ òsì, nítorí pé ọwọ́ òsì ẹran náà máa fún ìyáálé. Ọwọ́ ọ̀tún náà máa fún àwọn ọmọ kéékèèké tó wà nù ilé, nítorí pé àwọn ọwọ́ ọ̀tún bá dé tá a bá ń lọ á mú wọn lọ́wọ́ ọwọ́ ọ̀tún láti mú wọn dání tá a máa má àwọn ọmọ wa rìn lọ. Àwọn obìnrin ilé wọ́n wá fún wọn ní ẹ̀yìn ẹran. Kí nìdí? Ìdí abá ni wípé tí ọkùnrin tó bá lọ sí àjò, àwọn obìnrin là ń fẹ̀yìn lẹ̀ fún amójútólé o. Má jẹ́ kí nǹkan kan ṣe àwọn ọmọ o. Tí ọkùnrin bá wá dàgbà tó wá débi àgbáre, torí pé ìbànújẹ́ ni kí obìnrin ènìyàn ṣáájú èèyàn kú gẹ́gẹ́ bí gbàgbọ́ Yorùbá. Wọ́n gbàgbọ́ wípé ojú ọkùnrin bẹ́ẹ̀ yóò ráre, nítorí bẹ́ẹ̀ wọ́n máa ń gbà pé àwọn kọ́kọ́ kú síwájú ìyàwó àwọn. Wọ́n bá ti wá kú, nǹkan tó máa ń sọ ni pé mo fẹ̀yìn lẹ̀ fún ọ o, bá mójú sójú mi sẹ́yìn mi. Ìdí nìyí táwọn Yorùbá fi fún wọn ní ẹ̀yìn ẹran. Ẹ pàtẹ́wọ́ fáwọn mi, ẹ pàtẹ́wọ́. Olúborí ẹ pàtẹ́wọ́. Mọ̀gẹ́mọ̀gẹ́ ìpéjúlá la fìlà àti gèlè látà.